ti a fe bara wa so ohun na ni nta npe ni owo ele tabi ka pe ni riba akoko na a fe ka lo mo pe asiko ta wa yi asiko technology to ti gbaye kanrin asiko yi opolopo ona lawon eyan gba se owo na si n gba se katakara o ti wa pin sorisirisi ni asiko ta wa yi ninu awon katakara tawon eyan nse won yi ni akoko ta wa yi yi to n be nu e to je halal to to o wa bakan na yi to si je pe haram ni tin se riba owo ele o n be nu e akoko a fe ka lo mo pe riba ta wi to je ankori oro wa ninu awon ese to tobi ni o wa o de wa ninu awon nkan meje kan ti anabi so pe o n pa nirun to se pe ni ijiya ti olorun ma fi je en to ba nse to nse riba to nsowo to ye ko ni riba nu ijiya ti olorun o fi je ijiya to se pe ni to ni agbara ni laye ati kini ni alkiyama riba bakan na o je awon nkan to se pe ni okunfa ti ibokun olorun to nbe nu owo teyan ba ni to fi ma npare olorun bo ba leke ola o so pe yamhaqullahu riba wa yurbi sadaqat wallahu la yuhibbu kulla kafarin athim olorun bo olorun ka riba ohun ka ku nle abi en to ba nse riba albaraka abi bukun to wa nbi owo e yo pare ṣugbọn en to ba nse to nto sore nta to nsore nta ibukun olorun yo se kini yo ma wo owo e riba ta wi o ma nwonu awon nkan ti a fe kai riba teyan ba ti n sowo katakara riba ma nwonu awon nkan ta fe kai o wa nu hadith kana bi so pe golu pelu golu azabu zab gol ati gol abi fadaka pelu fadaka abi oka baba abi ka pe ni flower abi wheat awon nkan ti to je nkan lubulubulubu ta ma nfi agolo won tabi ta ma nfi jerika won ohun na o wa pelu ra won dabidun na o wa pelu ra won iyo lapejuwe ohun na o wa pelu ra won gbogbo awon nkan ta wi won yi ta ba fe fi se pasiparo o gbodo je iru kan na o si je o si gbodo je dogba ndogba ko gbodo jura won lo o si gbodo je dogba ndogba o si gbodo je loju ese nbe to ba fe fi golu paro golu lowo eyan golu to fe fun ati to fe gba lowo e o gbodo se kini o gbodo je dogba ndogba oju ese jele gbodo gba ko nse pe wa fun ni golu ni wa ni ko wa gbanjo oju ese nbe na ni ti gbogbo awon nkan ta wi to ba ti fi yato sira won to se pe ni e fe fi golu gba siva abe fe fi in to sha ti yato ti o nse gold ati gold anya eta be ba se fe ko sha ti se kini ko je oju ese nbe ni egba lejo ni igba ipanupo be se fe ta sugbon to ba ti je pe awon nkan ta wi o jora won to je pe kokan na ni to pe gold ati gold le fe fi paro ara won o gbodo je dogba ndogba ni o de gbodo je dede o si gbodo ko to ba ti fi le jura won lo to fi golu to je bi abi kilo kan abi gram kan abi gram meji te fi paro gram meta riba ti wo niyan o ti di riba o ti do wele riba ta wi awon iran kan riba ta wi ta kayi ona meji lo pin si alakoko e to se pe ni idi ti riba fi wo ohun ni kini eyi e eyi to wa lori e awon eleyi ohun ni bi golu abi fadaka abi golu ati fadaka idajo to wa fun meji yen ohun na ni idajo ta ma fun awon owo ta na laye isin bi naira ni abi riyal ni abi dola idajo kan na ni 100 naira na lo ma fi gbodo fi paro 100 naira 50 riyal lo gbodo fi paro 50 riyal to ba tin di pe o fun yan ni 50 riyal o nfi 100 riyal da pada o ti di kini o ti di riba niyan ele alakoko niyan to se pe ni okunfa ti riya ti riba fi wo ohun na ni kini eyi e alakoko lele iran riba iran awon nkan ti riba wo ti riba ma nwo ta ti ka ta so pokun sanu meji alakoko la so yen to se pe ni eyi e lo fa bere bi golu abi fadaka abi awon owo ta nansin elekeji to se pe ni en to fa ti riya fi ti riba fi wo ohun na ni kini osuwon e
osumo e bi agolo la fi won ni abi dereka ni osumo e lo fa abi taste e ohun ni ele na ni awon nkan ti bi flower abi wheat abi dabidun abi yo abi rice abi agbado abi oka baba gbogbo awon nkan won yi osumo lo nfa ti riba fi wo ti osumo e ba ti jura won lo fe fi resi paro resi osumo resi kan o ti wa poju ti kan lo riba ti wo niyan riba ta wa wi ta nso lataro yi o pin sona meji a npe kan ni awon lagba wa npe kan ni ribal fadl ikeji ohun la npe ni ribal nasi'a a salaye kokan fun wa ni isin ikokan a salaye fun wa alakoko ta pe ni ribal fadl yi eleyi ohun ni katakara oni riba to se pe ni nkan kan na le fe fi se kini le fe jo ta le fe fi paro ara won e fe ta fun ra yin sugbon ngba te fe ta fun ra yin yen e ti se kini e ti se kan ti leju kan lo e fe ta gold fun ra yin o fe fun yan gold ko fi gba gold lowo e abo fe fun ni fadaka ko fi gba fadaka lowo e kan ti wa se kini o ti jura won lo eleyi riba ni gege bi ko ta gold to ti pe ko fe fi gba gold tutun sugbon ngba te ma fe fi gba pasipara won yen ikan ti poju kan lo eleyi o ti se kini o ti di riba niyan hadis to se wa sanabi wa muhammad so ohun na ni pe kini gold pelu gold o gbodo je dogba ndogba o gbodo je dogba ndogba ni osumo ko gbodo jura won lo osumo gold to fe fun yan to fe fi gba mi o gbodo je kini osumo eyi e gbodo je bakan na eleyi ni kini a npe ni riba al-fadl elekeji ni awon iran riba ta so pe riba kun sana meji ohun na la npe ni riba nasi'a riba nasi'a ni ohun ni riba to se pe ni iyan ma sun seyin iyan fe ko n se pe oju ese leje ma pasiparo e isi ojo waju e le dajo bi aleyin osu mefa abi leyin odun kan ni ma to se kini ni eni to ma to damu owo wa abi n to fe fi paro ara won eleyi riba lohun na a salaye fun wa nisin ohun na kun sana meji alakoko ohun ni pe kini ko salekun bi odi won nteni yen wa gba lowo e bi o wa gbowo lowo e ni bi gbese ko salekun e tori pe kini ko ni san loju ese o ma pada wa san ni eyin osu mefa abeyin odun kan ni eleyi ohun na pe ni riba nasia keyan wa gba 1000 lowo e ko wa lo ma da pada fun e leyin osu mefa sugbon to ma da pada yen o 15 lo ma fi da pada abi 2000 iru eleyi bayi riba ni olohun yenu si eleyi dan pe ni riba nasia so o ti se o ti gbowo ile niyan riba nasia ta wi ta ko pin sana meji alakoko la salaye yi elekeji ohun ni pe ko sun gigba nte fe fi pa rara won yen ko sun seyin nkan meji to se pe ni okunfa ti o fi nti riba fi wo o papo gege bi gold ati fadaka abi ka so pe gege bi dabidun ati flower to se pe ni awon meji yen okunfa ti riba fi wo o se kini o papo o wa fe fi o fe fi paro ara won gege bi ka fi gold ati fadaka sapejuwe e fe fi gold paro fadaka ti o n se pe oju ese ni e ma gba lowo ara yin ko n se pe ma fun e gold leni to ba di kini so iru eleyi bayi to ba ti fi le di pe esun seyin riba ti o ti wo niyan o si wa nu hadis pe kini n to ba ti je oju ese lejo fe fi gba lowo ara yin kò sí láìfi nbẹ ṣùgbọ́n tó bá ti di pé ẹ ti ń sun sẹ́yìn pé kò ń ṣojú ẹsẹ̀ riba ti wọ̀ nìyẹn tó bá ti jẹ́ pé ó yàtọ̀ síra wọn kò wá ń ṣe ojú ẹsẹ̀ lẹ́sẹ̀ lẹ́fẹ́ fi gbà á eléyìí riba ti wọ̀ nìyẹn bákan náà àwọn owó tá à ń ná láyé ìsìn náírà ni ríyáàlì ni àbí dọ́là ni ìdájọ́ tó ń bẹ fún góòlù àti fàdákà òun náà ló ń ṣe kíni ló ń bẹ fún àwọn méjèèjì ìyàtọ̀ tó ń bẹ fún góòlù àti fàdákà náà ló ń bẹ fún àwọn owó tí a ná nísìn gẹ́gẹ́ bí nísìn fún jẹ́lẹ̀ so kò tọ́ ká sọ pé a fẹ́ ká máa fi owó
ka fe fi riyali gba riyal abi ka fe fi naira gba riyal ko to ayafi ko je pe kini a fe paro e loju ese o de gbodo je kini iye kan na o gbodo je iye kan na adegbodo nba fun 100 riyal ni se gbodo fun 100 riyal pada lese kese ko nse pe ojo waju sugbon a le fi awon owo paro ara mu ki fun eni riyal ko fi fun mi naira abi ki fun eni riyal ko fi fun mi ni dollar a le fi paro ara mu pelu majemu pe ko se kini ko je oju ese ni ati agbodo agbodo exchange owo yen loju ese kon se pe lojo waju gege bi a se mo nsin pe 1-3 riyal ohun ni $1 mo le fun ni 3 riyal ko fi fun mi ni kini ko fi fun mi ni $1 loju ese ko gbodo je pe lojo waju ro so bo bi yan se le ta awon owo to yato sira awon niyan loju ese nbe ni onika owo kokan lo ni ola to je pe o jura won lo so iye ton fi jura won lo yen to ba pe riyal meta lo je $1 ka jo to ba pe 50 naira lo je 1 riyal loju ese nbe ko ma ko je oju ese nbe so ile be so awon anfani ton pe awon anfani bank ton pe ni interest riba ni o gbo awon pe banking fun yan interest abi nkan kan yen riba ni so ko to fun eni keni to ba to ni owo ko fi awon owo ile yen ko fun so pe ma fi anfani ko to bakan na kiyan lo gbowo ni banki abi bi to ba yato si bank ko lo gbowo nbe so ko wa ni ohun ma pada da pada ma to wa pe o ti gbowo n banki o o ma wa pada da pada to ba ma wa da pada yen a fi alekunkun eleyi na riba ni haram si ni iwo ni ninu kini kiyan lo gbowo n banki ko to ba gbowo n banki yen o ma wa da pada fun won le alekun riba na ni gbogbo e so ninu awon riba ohun na ni katakara kan tawon eyan ma npe ni tawon laruba wa npe ni bayrul aina ki lo nje bayrul aina yi itumo e ni pe ki o ra nkan lowo eyan pelu iye kan to je pe eyan lo soke die o ra lowo e pelu iye kan gege bi pe ko ra ni 1000 naira lapejuwe to se pe ni o ni fun lowo yen loju ese so pe ah owo yi ma pada ma fun ni ojo waju yen ti jo ni agreement pe bi aleyin odun kan wa fun lowo yen in to ra lowo e to so pe wa fun ni 1000 yen loju ese nbe na lo tun ti ta fun pada en to ta nkan fun lo tun ti ra lowo e pada sugbon gba to ma ra lowo e pada o ra lowo to se kini to lo le bi ko ra ni bi 700 naira gba to wa ra yen o fun e lowo yen lese kese nibe e ti kokojo ni agreement pe 1000 ni later ni wa fun fun wa ra lowo lese kese ni bi 700 loju ese nbe ire ile lo npe ni bayrul aina ero bayrul aina yi riba lohun na tori pe n te se yen ko ni tumo meji to ju pe o ya 700 riyal lowo 700 naira o ya lowo e o se pe wa da pada fun leyin odun kan da pejuwe ni 1000 naira fun di eleyi e je asora ya wa asora kuro ni bi riba o e je ajina si tori pe atubo ton e ki da iya to si nbe fun en to ba n se riba to n se katakara oni riba iya eleta iroyin olorun baba aleke olorun so ba ni alquran pe ya ayyuhal ladhina amanu taqullaha wa dhabu ma baqiya min riba in kuntum mu'minin fa in lam taf'alu fa adhanu bi harbin min allahi wa rasuli wa in tubtum falakum ru'usu amwalikum la tazlimuna wa la tuzlamun olorun baba aleke olorun gbogbo eyin gba onigbagbo ojo do mo pe yin e paye olorun ba o paye olorun ba e si gbeju sile gbogbo to ba ku ninu riba gbogbo awon ko lo ti pe olorun se riba lewo fun yin gbogbo awon to ti seku te pe kini e gbeju sile to ba pe paye pe e gba awon olorun ba gbo looto te ba fi wa ko te ni ro e pada lo gba gbogbo awon riba yen ni e lo ma mo daju pe kini e tin ko letter si ogun lati to olorun ba ti ojuse re ni yen sugbon te ba tuba te tu wa pe ke ah ko lo mo tuba olorun gbogbo owo yin to je ojulowo owo yin gangan ti o ni riba nnu eyin le ni esi ma sabosi fi yen kokan ko se ni kokan ti o si se kini abosi fun yin.